Our scripture reading for today's service shall be found in two places. The first one is Romans chapter 10. We commence the reading from verse 1 to 13. And the second one is Matthew 26. We commence the reading from verse 26 to 29. Now I read from the book of Romans 10, verses 1 to 13. Shall we pray? Heavenly Father, this is your word. Manifest your word unto us today in Jesus' name. Brothers and sisters, my heart desire and prayer to God for Israelites is that they may be saved. For I can testify about them that they are zealous for God, but their zeal is not based on knowledge. Since they did not know the righteousness of God and sought to establish their own, they did not submit to God's righteousness. Christ is the culmination of the law, so that they may be righteous for everyone who believes. Moses writes this about the righteousness that is based by the law. The person who does this thing will live by them. But the righteousness that is by faith says, do not say in your heart, who will descend into heaven? That is, to bring Christ down. Or who will descend into the deep? That is, to bring Christ up from the dead. But what does it say? The word is near you. It is in your mouth and in your heart. That is, the message concerning faith that we proclaim. If you desire with your heart, Jesus is Lord, and believe in your heart that God raised him from the dead, you will be saved. For it is with heart that you believe and justified, and it is with your mouth that you possess your faith and are saved. As scripture says, anyone who believes in him will never be put to shame. For there is no difference between Jews and Gentiles. The same Lord is Lord of all, and richly bless all who call on him. For whosoever who call on the name of the Lord will be saved. The second one, while they are eating, Jesus took bread, and when he had given thanks, he broke it and gave it to his disciples, saying, take and eat, this is my body. Then he took a cup, and when he had given thanks, he gave it to them, saying, drink from it, all of you. This is my blood of the covenant, which is poured out for many for forgiveness of sins. I tell you, I will not drink from this fruit of the vine from now on until that day when I drink it new with my Father in the kingdom. Ìwé Róòmù orí kẹwàá, a ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹtàlá. A ó padà sí ìwé Mátíù orí kẹrìndínlọ́gbọ̀n. A ó kọ ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ bí a ṣe ń gbọ́. Ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn. Nítorí gbogbo ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Nítorí bí wọ́n ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Nítorí Kristi ní òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Mósè ṣàkọ̀wé rẹ̀ pé ẹni tí ó bá ṣe òdodo tí í ṣe ti òfin yóò yè nípa rẹ̀. Ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé má ṣe wí ní ọkàn rẹ pé ta ni yóò gòkè lọ sí ọ̀run, èyí ni láti mú Kristi sọ̀kalẹ̀. Tàbí ta ni yóò sọ̀kalẹ̀ láti ọ̀gbun, èyí ni láti mú Kristi gòkè ti inú òkun wá. Ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà ní etí ọ̀dọ̀ rẹ, ní ẹnu rẹ àti ní ọkàn rẹ, èyí ni ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń wàásù. Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu sì ni a fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà ni ó wà. Olúwa kan náà ni Olúwa gbogbo wọn, ó sì pọ̀ ní ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣàpè orúkọ Olúwa, òun ni a ó gbàlà. Èkejìlá ó rí nínú ìwé Mátíù orí kejìdínlọ́gbọ̀n.
a ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà, ó sì súre, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, gbà, jẹ, èyí ni ara mi. Ó sì mú ago, ó dúpẹ́, ó sì fi fún wọn, ó wí pé, gbogbo yín ẹ ó mu nínú rẹ̀, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Ṣùgbọ́n mo wí fún yín, láti ìsinsìnyí lọ, èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà, nígbà tí èmi ó sì bá yín mu títí tuntun ní ìjọba bàbá mi. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a dúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a yege. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a dúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a yege. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Ikú Jésù lórí igi, ó fún wa níyè, ìyè ayérayé. Tó bá gba Jésù tọkàntọkàn, wà dẹni ìyè, wà dẹni ọ̀tun. Tó bá gba Jésù, wà rí ìbùkún gbà, wà bá Jésù jọba níkẹyìn. Ikú Jésù lórí igi, ó fún wa níyè, ìyè ayérayé. Tó bá gba Jésù tọkàntọkàn, wà dẹni ìyè, wà dẹni ọ̀tun. Tó bá gba Jésù, wà rí ìbùkún gbà, wà bá Jésù jọba níkẹyìn. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a dúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a yege. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a dúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a yege. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà, adẹni ọ̀tun, àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Jésù Kristi kú, ó kú fún wa, ó kú lórí igi àgbélébù. Ó jìyà fún wa ká wá lè yè, àwa dúpẹ́ o, a dúpẹ́ bàbá. Jésù Kristi kú, ó kú fún wa, ó kú lórí igi àgbélébù. Ó jìyà fún wa ká wá lè yè, àwa dúpẹ́ o, a dúpẹ́ bàbá. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a dúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀, a yege. Adẹni ìgbàlà.
ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Ó máa yọ̀ wá dúpẹ́ ikú Jésù lórí igi. Ó máa yọ̀ wá dúpẹ́ ó jìyà fún wa ká lè níyè. Adéládé ẹ̀gún ká lè nígbàlà. Ikú Jésù lórí igi. Ó máa yọ̀ wá dúpẹ́ ikú Jésù lórí igi. Ó máa yọ̀ wá dúpẹ́ ikú Jésù lórí igi. Ó máa yọ̀ wá dúpẹ́ ó jìyà fún wa ká lè níyè. Adéládé ẹ̀gún ká lè nígbàlà. Ikú Jésù lórí igi. Ó máa yọ̀ wá dúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ adúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ ayége. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ adúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ ayége. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Ẹni tó bá pé Olúwa á rí ìgbàlà, á rí ìyè. Ẹni tó bá pé Olúwa á rí ìgbàlà, yóò sì yè. Ó sì fẹ̀jẹ̀ rẹ̀ lélẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ sí a ó jọba pẹ̀lú rẹ̀. A ó jọba pẹ̀lú Jésù. Ẹni tó bá pé Olúwa á rí ìgbàlà, á rí ìyè. Ẹni tó bá pé Olúwa á rí ìgbàlà, yóò sì yè. Ó sì fẹ̀jẹ̀ rẹ̀ lélẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ sí a ó jọba pẹ̀lú rẹ̀. A ó jọba pẹ̀lú Jésù. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ adúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ ayége. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ adúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ ayége. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ adúpẹ́. Májẹ̀mú ọ̀tun la rí gbà nínú ikú rẹ̀ ayége. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá. Adẹni ìgbàlà adẹni ọ̀tun àgbà oore ọ̀fẹ́ látòkè wá.
You're welcome to God's presence this morning. Ẹ káàbọ̀ síwájú Olúwa ní òwúrọ̀ yìí. It is another glorious worship experience. Ìsìn tó lógo mìíràn tún ní àǹfààní rẹ̀ yìí. Today, as you gather before the living God, Lónìí bẹ́ẹ̀ sí ń péwájú síwájú Ọlọ́run ọ̀gá ògo. you shall be truly blessed. Yóò di alábùkún fún. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Eternal Father, Bàbá ayérayé, we come before you this morning. àwa síwájú yín lówùúrọ̀ And we yìí. ask that you break the bread of life unto A sì us. béèrè pé kẹ́ fún wa ní oúnjẹ ìyè. We pray that the spirit of revelation Pé a gbàdúrà fún ẹ̀mí in the ìfihàn knowledge of our Lord Jesus ní Christ, ti ìmọ̀ Jésù Kristi Olúwa. we unveil the scripture unto us in the name of Jesus. Yóò fi ìwé mímọ́ hàn wá lórúkọ Jésù. As eternal Father, Mo béèrè bàbá that you ayérayé reveal Jesus unto us through the power of your Holy pé ẹ ó Spirit. fi Jésù Kristi hàn wá nípa agbára ẹ̀mí mímọ́ And yín. grant us understanding of what you are giving unto us in the name of Jesus. Ẹ ó sì fún wa lóye nǹkan tá a ti fi fún wa lórúkọ Jésù. Thank you because you have answered our prayer. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa. We pray with thanksgiving in the name of Jesus. Nítorí pé a gbàdúrà ní orúkọ Jésù. Understanding the new covenant. Níní òye májẹ̀mú titun náà. We bless the name of the Lord that we just finished Easter. A fi ògo fún Ọlọ́run pé a ṣẹ̀ṣẹ̀ àjọyọ̀ ọdún àjíǹde tán. But Easter still continues. Ṣùgbọ́n àjíǹde ń tẹ̀síwájú. And I pray that the joy of the Lord shall continue in your Mò house. ń gbàdúrà pé àjọyọ̀ Ọlọ́run yóò máa tẹ̀síwájú ní ọkàn rẹ. Because the victory of the cross Nítorí pé ìṣẹ́gun àgbélébù is forever. ó wà títí láé. And as you subscribe to the victory of the cross, Bó o ṣe ń jọ ara rẹ fún ìṣẹ́gun àgbélébù yìí. as you work it out, is to work out for you. Bó o ṣe ń ṣiṣẹ́ tọ́ lẹ́yìn yóò máa ṣiṣẹ́ fún ọ. In the precious name of our Lord Jesus Ní Christ. orúkọ Jésù Kristi wa tó ṣe iyebíye. Understanding the new covenant. Níní òye májẹ̀mú titun náà. Our Lord Jesus Christ. Jésù Kristi Olúwa wa. The book of Matthew that we have read. Nínú ìwé Matthew níbi tí a ti kà. Matthew chapter 26. Ìwé Matthew orí kẹrìndínlọ́gbọ̀n. From verse 26. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. He told us Ó sọ fún wa pé about the new covenant. nípa májẹ̀mú titun. He said, while they were eating, Jesus took bread and gave thanks and broke it and gave it to his disciples, saying, take and eat, this is my body. Then he took the cup, gave thanks, and offered it to them, saying, drink from it, all of you. This is my blood of the new covenant, which is poured out for many for the forgiveness of sins. I tell you, I will not drink of this fruit of vine from now on until that day when I drink it anew with you in my Father's kingdom. Òní bí wọ́n sì ti ń jẹun, Jésù mú àkàrà ó sì súre, ó sì bò ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wí pé gbà jẹ èyí yìí ilé ara mi. Ó sì mú ago ó dúpẹ́, ó sì fi fún wọn ó wí pé gbogbo yín ẹ mu nínú rẹ̀. Nítorí èyí ilé ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín láti ìsinyìí lọ èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi ó sì bá yín mu titun ní ìjọba bàbá mi. Here Jesus Christ Níbi Jésù Kristi instituted the new covenant. ó ń gbé májẹ̀mú titun kalẹ̀. He told the Ó disciples, sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. he gave them the cup Ó fi ago fún wọn. which symbolizes his blood. Ètò túmọ̀ sí ẹ̀jẹ̀ rẹ̀. He gave them the bread Ó sì fi àkàrà fún wọn. which symbolizes his body. Ètò tún dúró fún ara rẹ̀. And he said Ó wí pé that blood pé ẹ̀jẹ̀ yẹn is for forgiveness of sin ó ní ó wà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ for all men. fún gbogbo ènìyàn. And he said Ó tún wí pé that he's establishing a new pé covenant. òun gbé májẹ̀mú titun kalẹ̀. And he said he will not drink this cup with them again Ó sì wí pé òun kì yóò tún mu nínú ago yìí pẹ̀lú wọn. until it is fulfilled in his Father's kingdom. Títí a ó fi mú un ṣẹ ní ìjọba bàbá rẹ̀. When is that covenant is going to be fulfilled? Nígbà wo la mú májẹ̀mú yìí ṣẹ? The covenant was fulfilled Àmú májẹ̀mú yìí ṣẹ. when he went to the cross, Nígbà tó lọ sórí àgbélébù. when the blood was shed, Nígbà tó ta ẹ̀jẹ̀ sílẹ̀. when he tasted spiritual death, Nígbà tó tọ́ ikú tẹ̀mí wò. and he died physically, Ó sì kú tara. and he went to Ó hell, wá lọ sí ọ̀run àpáàdì. and he was old bound for 3 nights and
day. ó sì wà níbẹ̀ fún òru mẹ́ta àti ọ̀sán mẹ́ta. And when the wrath of God was fully poured upon him nígbà tí a tú gbogbo ìrúnú ọlọ́run lé lórí for all humanity, fún gbogbo ìran ènìyàn. he was justified. a dá a láre. And having been justified, lẹ́yìn tá a sì dá a láre. he rose from the ó dead. jí dìde nínú òkú. He took his blood to his father's presence ó wá gbé ẹ̀jẹ̀ rẹ̀ lọ síwájú bàbá rẹ̀ to establish the new covenant. láti lọ gbé májẹ̀mú titun kalẹ̀. If there's a new covenant, tí májẹ̀mú titun bá wà, that shows that there's old covenant. èyí túmọ̀ sí pé májẹ̀mú láíláí wà. There was a covenant in which Christ came. májẹ̀mú kan wà nínú èyí tí Jésù ti wá. There was a covenant májẹ̀mú kan wà in which God has given them previously. èyí tí Ọlọ́run ti ṣáájú fi fún wọn. It started with Father Abraham. èyí bẹ̀rẹ̀ nípa bàbá Ábúráhámù. When Moses came, he gave them the law to ratify the covenant that he has had earlier before. nígbà tí Mósè dé ó fi òfin fún wọn láti ti àwọn májẹ̀mú tó ti ṣáájú fi fún wọn lẹ́yìn. In that covenant, nínú májẹ̀mú yìí, they have the sacrificial system of animals. wọ́n ní àṣà fífi ẹranko rúbọ. They have the priesthood wọ́n ní àlùfáà that is going to lead them in worshiping God. èyí tí ó mọ darí wọn ní sísìn Ọlọ́run. In the old covenant, nínú májẹ̀mú láíláí, they cannot worship wọn ò lè jọ́sìn without the blood of the animal, láì sí ẹ̀jẹ̀ ẹranko, without the priest, the high priest leading them láì sí to God. olórí àlùfáà tí ó darí wọn sí Ọlọ́run. And there's a covenant. májẹ̀mú wà. There was in that covenant, nínú májẹ̀mú yìí, he gave them circumcision ó fún ọ ní ìkọlà that he also involved blood. èyí tó ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ bákan náà. There cannot be a covenant without blood. kò lè sí májẹ̀mú láì sí ẹ̀jẹ̀. The blood of the animal that are being shed ẹ̀jẹ̀ ẹranko tí wọ́n ń ta á sílẹ̀ in the Old Testament nínú májẹ̀mú láíláí, cannot remove the sin of humanity. èyí ò lè mú ẹ̀ṣẹ̀ rìn ènìyàn kúrò. It can only cover. ó kàn lè bò ó ni. The word atonement. ìwẹ̀dùnmọ́. The Bible says in the book of Leviticus chapter 17, bíbélì sọ nínú ìwé lẹ́fítíkù orí kẹtàdínlógún verse 11, ẹsẹ̀ ìkọkànlá that the life of the flesh is in the blood. pé ẹ̀mí ara ń bẹ nínú ẹ̀jẹ̀. And God has given it for the atonement for soul upon the altar. ó sì ti fi fún ìwẹ̀nùmọ́ kẹyìn lórí pẹpẹ. The blood of animal cannot remove the effect of sin. ẹ̀jẹ̀ ẹranko kò lè mú ipa ẹ̀ṣẹ̀ kúrò. It can only cover it ó kàn lè bò ó ni. until the lamb that has been slain from the foundation of the world will come to the world. títí di ìgbà tí ọ̀dọ́ àgùntàn tá a ti ṣáájú pìlẹ̀sí ayé tí ó tó wá sínú ayé. And Bible said in the book of John chapter 1 verse 29, ìwé mọ́sí sẹ́nu nínú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ it kọkàndínlọ́gbọ̀n. said, behold the lamb ó ní wò ó ọ̀dọ́ that àgùntàn took away the sin of the èyí world. tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. The Bible said in the book of Matthew chapter 21, ìwé mọ́sọ nínú ìwé Mátì orí kọkànlélógún. that his name shall be called Jesus. ó ní orúkọ rẹ̀ á mọ̀ pé ní Jésù. Because it's the one that is going to take away the sin of humanity. nítorí pé òun ní ó kó ẹ̀ṣẹ̀ rìn ènìyàn. In verse 23-24, it says, and his name shall be called Emmanuel. ní ẹsẹ̀ kẹtàlélógún sọ pé orúkọ rẹ̀ á sì máa pè ní Emmanuel. God with all. Ọlọ́run wà pẹ̀lú wa. So Christ was the lamb. torí náà Kristi ní ọ̀dọ́ àgùntàn. And he went to the ó cross. sì lọ sórí àgbélébù. He was laid on the cross. a kàn án mọ́ àgbélébù. He tasted his spiritual death. ó tọ́ ikú tẹ̀mí wò. And when he tasted his spiritual death, nígbà tó sì ti tọ́ ikú tẹ̀mí wò tán. he died. ó kú. He went to her. ó lọ sí ọ̀run àpáàdì. He suffered for the punishment of man. òun wá jìyà fún ẹ̀ṣẹ̀ ènìyàn. And when God was justified, when God was satisfied, nígbà tí Ọlọ́run sì ní ìtẹ́lọ́rùn. he was raised. ó jí dìde. He was raised for the justification of humanity. ó jí dìde fún ìdáláre ènìyàn. And he carries ó blood. wá gbé ẹ̀jẹ̀ rẹ̀. Before Christ died, kó tó di pé kí Jésù kú. he told the Jews, ó sọ fún àwọn Júù. he said, break down this temple and I will rebuild it in 3 days' time. ó ní ẹ wó tẹ́ḿpìlì yìí lulẹ̀ èmi ó sì kọ́ láàrin ọjọ́ mẹ́ta. But that temple that he was talking about his own body. tẹ́ḿpìlì tó ń sọ yìí ó ń sọ nípa àgọ́ ara rẹ̀ ni. Because that temple, that physical temple, is the end is going to come to it very soon. nítorí pé tẹ́ḿpìlì yẹn tí wọ́n lè fojú rí ni òpin òde bá láìpẹ́. Because
an end is coming very soon to the Old Testament. nítorí pé òpin ń bọ̀ wá bá májẹ̀mú láéláé láìpẹ́. And when he was laid on the cross, nígbà tá a sì kàn má gbélébù. he said, "It is finished." ó ní ó parí. And when he said it is finished, nígbà tó yìí sọ pé ó parí. at a point, Bible said he cried in a loud voice. ní àkókò kan bẹ́ẹ̀ ni pé ó ké lóhùn rárá. And he gave up his spirit. ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ The lọ́wọ́. Bible said the curtain of the temple that separate the holies of holy from the holy place divided, cut into two, right from the top down. bíbélì sì pé aṣọ ìlékè tó ipò ibi mímọ́ àti mímọ́ jùlọ pé ó ya láti òkè wá sílẹ̀. It shows that the way to the holies of holies have been made for everyone. èyí tó túmọ̀ sí pé ọ̀nà sí ibi mímọ́ jùlọ á ti là á fún gbogbo ènìyàn. On that day, before Christ was ní crucified, ọjọ́ ìní akàn jésù mọ́ gbélébù. when Christ was standing before the high priest, nígbà tí jésù dúró níwájú àwọn olórí àlùfáà. when they were questioning, nígbà tí wọ́n ń bi í léèrè ọ̀rọ̀. they asked him, "Are you truly the Son of wọ́n God?" bi í léèrè pé ǹjẹ́ ọmọ ọlọ́run nítòótọ́ ni ọ bí. And he said, "Yes." ó sì pé bẹ́ẹ̀ ni. And the Bible said the high priest turned his own high priest garment. bíbélì sì pé olórí àlùfáà ó sì fa aṣọ àlùfáà rẹ̀ ya. No matter what happened Kò to ní the ṣe- high priest, kò ní ṣe ohun tó ṣẹlẹ̀ olórí àlùfáà. a high priest must not turn his clothes or keep his body unkept. kò ní ṣe ohun tó wù kó ṣẹlẹ̀ olórí àlùfáà ò gbọdọ̀ fa aṣọ rẹ̀ yẹn tàbí kó má tọ́jú ara rẹ̀. On that day, ní ọjọ́ yìí the human high priest, olórí àlùfáà ní ti ènìyàn. he tear his own garment ó fa aṣọ rẹ̀ ya. and he put an end to his own priesthood. ó sì fi òpin sí ẹ̀jẹ̀ àlùfáà tiẹ̀. What he did was spiritual and was prophesied in the Bible. ohun tí ó ṣe ni ó ní àsọtẹ́lẹ̀ nínú bíbélì ó bá nǹkan tẹ̀mí He mu. didn't know that he has put an end to the priesthood, the woman priesthood. òun ò mọ̀ ipò ohun tó ṣe ni ó fi òpin sí ìjálùfẹ́ ènìyàn ni. And Christ, after he carries blood, kristi lẹ́yìn tó sì ti gbé ẹ̀jẹ̀ he rẹ̀ went before God the Father ó lọ síwájú ọlọ́run bàbá to go and represent the humanity. láti lọ dúró fún ènìyàn. And he became the high priest. òun wá di olórí àlùfáà. He became the mediator of the new covenant. òun di alágbàwí májẹ̀mú titun. And he is the Lord, òun ni olúwa. the risen Lord. òun ni olúwa tó jí dìde. The old covenant májẹ̀mú láíláí yìí. has a way in which people cut into it. ó ní bí àwọn èèyàn ṣe wọnú rẹ̀. Has a way in which people enter into it. ó ní bí àwọn èèyàn ṣe bára wọn nínú rẹ̀. When God made a covenant with Abraham, nígbà tí ọlọ́run bá abrahamu dá májẹ̀mú. God entered the covenant with Abraham with his own blood and the blood of Abraham. ọlọ́run bá abrahamu dá májẹ̀mú pẹ̀lú ẹ̀jẹ̀ tí àti ẹ̀jẹ̀ abrahamu. The Bible says in the book of Genesis chapter 15, bíbélì sọ nínú ìwé genesis orí kẹẹ̀ẹ́dógún. God told Abraham, he said that you to confirm, to ratify this covenant that I'm making with you. ó ní ọlọ́run sọ fún abrahamu pé májẹ̀mú tí mo bá ọdọ́ yìí màá fìdí rẹ̀ múlẹ̀. To ratify it with you. láti fi mo gbé dúró. He said, ó wí pé Abraham should bring 3-year-old bull. ó ní kó mú ọ̀dọ́ àgùntàn ọlọ́dún mẹ́ta wá. And he brought it. ó sì mú wá. And the animal and the lamb, àti ọ̀dọ́ àgùntàn yìí the ram, àti àgbò all those kind of animals. àti àwọn irú ẹranko yẹn. Abraham brought it. abrahamu mú wọn wá. And Abraham divided those animals into two, abrahamu wá la àwọn ẹranko yìí sí méjì. equal parts. ó gé wọn sí agbẹ̀rẹ̀ méjì And dọ́gbadọ́gba. Abraham was there till the evening. abrahamu wà níbẹ̀ títí di àṣálẹ́. And the Bible said, ìbéèlì wípé in the evening, nígbà tó di ìrọ̀lẹ́. there was a pot of fire that passed through, the flame of the pot of fire that passed through the animal that had been divided. ìbéèrè wípé ọ̀wọ́ iná sì láàrin àwọn ẹranko tí a là sí méjì dọ́gbadọ́gba yẹn ó là á kọjá. That fire represents God. iná yìí túmọ̀ sí ọlọ́run. It was God that told Abraham that he should bring the animal for him. torí pé ọlọ́run sọ pé kí abrahamu mú ẹranko yìí wọ̀nyí wá. Because you cannot see God physically, but God had to use what Abraham can believe in. nítorí pé a lè fi ojú ta rí ọlọ́run fẹ́ lo nǹkan tí abrahamu gbàgbọ́ nínú rẹ̀ tó sì lè rí. And God made a covenant with Abraham. ọlọ́run abrahamu dá májẹ̀mú. In Genesis chapter 17, nínú ìwé genesis orí kẹtàdínlógún. God called to Abraham and said, walk before me and be perfect. ọlọ́run ké sí abrahamu ní rìn níwájú mi kí o sì pé. And God instituted the issue, the circumcision. ọlọ́run sì gbé ètò ìkọlà He said, pẹ̀lú I rẹ̀. want to make a covenant with you in your body. ó ní mo fẹ́ ní májẹ̀mú pẹ̀lú rẹ̀ nínú àgọ́ ara rẹ̀.
When Abraham was circumcised and his children, nígbà tí a kọ Ábúráhámù nílà àti àwọn ọmọ rẹ̀, there was blood that was involved. ẹ̀jẹ̀ sì ní í ṣe pẹ̀lú rẹ̀. So there cannot be a covenant without the shedding of the blood. èyí tó túmọ̀ sí pé kò lè sí májẹ̀mú láì sí ìtàjẹ̀sílẹ̀. When God instituted the new covenant, nígbà tí Ọlọ́run gbé májẹ̀mú titun kalẹ̀, he laid it with the blood of Jesus. ó ṣe é pẹ̀lú ó gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. And that's what Jesus Christ did in the book of Matthew chapter 26 verse 26 to 29. He gave them the illustration so that they can know what he was about to do. èyí ni Jésù ṣe nínú ìwé Mátíù orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n dé ìkọkàndínlọ́gbọ̀n kí wọ́n bá lè mọ nǹkan tí òun fẹ́ ṣe. They have been observing the Passover. wọ́n ti ń ṣe àjọ ìrékọjá. And when they did the Passover, náà tí ń ṣe àjọ ìrékọjá, they always killed an animal. wọ́n á máa pa ẹranko. But the Passover is going to come to an end. ṣùgbọ́n àjọ ìrékọjá yìí yóò dópin. Because the Paschal Lamb that has been slain from the foundation of the world, the one that can take away the sin of the world, is about to be slain. nítorí pé ọ̀dọ́ àgùntàn tá a ti pa ṣáájú ìpìlẹ̀ṣẹ̀ ayé ẹnìkan ṣoṣo tó lè kó ẹ̀ṣẹ̀ aráyé lọ ó ti tó àkókò láti pa. And when he was laid on the cross, nígbà tá a sì kàn má gbélébùú. when his blood was shed, nígbà tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, he became the Lamb of God. òun wá di ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. He fulfilled the Passover lamb that they have been killing. ó wá múṣẹ ẹranko tí wọ́n ti ń pa fún àjọ ìrékọjá. Because in him is fulfillment of all the law and the prophets. nítorí pé nínú rẹ̀ ní gbogbo ìmúṣẹ òfin àti àwọn wòlíì wà. In the book of Romans chapter 10, nínú ìwé Róòmù orí kẹwàá, without the blood in the Old Testament, there was no worship. láì sí ẹ̀jẹ̀ nínú májẹ̀mú láíláí kò sí ìjọsìn. People could not approach God àwọn èèyàn lè lọ síwájú Ọlọ́run except through the priest àyàfi nípasẹ̀ àlùfáà and the animal sacrifice. àti ìrúbọ ti ẹranko. In the New Testament, the New Covenant, nínú májẹ̀mú titun yìí, people can only come directly to God through faith in Christ àwọn èèyàn lè wá síwájú Ọlọ́run bàbá nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù and his work done by his suffering, àti iṣẹ́ tí ó ṣe nípa ìjìyà rẹ̀, his death on the cross, ikú rẹ̀ lórí àgbélébùú his resurrection from the dead, àti àjíǹde rẹ̀ kúrò nínú òkú and his ascension. àti ìgòkèrọ̀run rẹ̀. Faith in Christ ìgbàgbọ́ nínú Kristi as a final and the ultimate sacrifice for sin. ó ní òpin ìrúbọ fún ẹ̀ṣẹ̀. For a man to cut into the new covenant, fún ènìyàn láti wọnú májẹ̀mú titun yìí, there's a process. ìlànà wà. In the book of Romans chapter 10, nínú ìwé Róòmù orí kẹwàá, from verse 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní. he said, brothers, my heart desires and prayer to God for the Israelites is that they may be saved. ó ní ará ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ní fún ìgbàlà wọn. For I can say about them that they are serious for God, pé lónìí mo lè gba ìrí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run. but their zeal is not based on knowledge. ṣùgbọ́n èyí kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. There are people in the church today àwọn èèyàn wà nínú ìjọ lónìí that they call themselves Christians. tí wọ́n ń pe ara wọn ní Kìrìsìtíánì. But by the time that you begin to question them about their salvation, how did they become a Christian? ṣùgbọ́n nígbà tó bá tẹ̀síwájú láti mọ bí wọ́n pé báwo lẹ ṣe ti di Kìrìsìtíánì. If you probe further to know what is their faith based on, their salvation, what is based on, tó o bá tẹ̀síwájú láti wádìí kí ni ìgbàgbọ́ yín dúró lé, you will be surprised that their salvation is not based on the knowledge of the scripture. yóò yà ọ́ lẹ́nu pé ìgbàgbọ́ wọn kò dúró lórí ìmọ̀ ìwé mímọ́. May I tell you, bóyá kí n sọ fún ọ, if your knowledge about salvation tó bá jẹ́ ìmọ̀ rẹ kò nípa ìgbàlà is faulty or is not correct, tó bá láàyè tàbí tí kò pé, your salvation cannot be correct. ìgbàlà rẹ kò pé bákan náà. On what basis is your faith or your salvation based upon? lórí pèpéle wo ni ìgbàgbọ́ tàbí ìgbàlà rẹ dúró lé? On what scripture lórí is ìwé it mímọ́ wo based? lórí ìwé mímọ́ wo ló dúró lé? He talk about the Israelites here. níyìí ó sọ nípa àwọn ọmọ That Ísírẹ́lì. they have zeal for the thing of God, they have zeal for God, but their zeal is not according to the knowledge of word of ó God. ń sọ ní ti àwọn ọmọ Ísírẹ́lì níbi pé wọ́n ní ìtara fún Ọlọ́run ṣùgbọ́n ìtara yìí kì í ṣe nípa ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
If you say you believe in Jesus, tó bá sọ pé ìgbàgbọ́ nínú Jésù, that your belief in Jesus, ìgbàgbọ́ rẹ nínú Jésù yẹn on what is it based? lórí pèpéle wo ló dúró lé? On what understanding of the scripture is it resting on? Lórí ìlóye ìwé mímọ́ wo ló dúró lé? Let me give you an example. Jẹ́ n fún ọ ní àpẹẹrẹ. Before Christ was crucified, Kí a tó kan Jésù má gbélébù, there was none that was a Christian. kò sí ẹnìkan tí ó jẹ́ Kìrìsìtíánì. There was none that had been born again or born from above. Kò tí ì sẹ́nìkan tàbí látòkè wá tàbí tó di àtúnbí. How did I say that? Báwo ni mo ṣe sọ èyí? Because Christ as the substitute, Nítorí pé Kristi ti di arọ́pò. Christ as the substitutionary sacrifice has not been slain. Kristi tó jẹ́ arọ́pò fún ìrúbọ ènìyàn a ò tí ì pa nígbà náà. Several of them, Ọ̀pọ̀ wọn they believe in different aspects of Jesus that they know. wọ́n gbàgbọ́ nípa agbọn Jésù kan tí wọ́n mọ̀. Some they believe that he is a mighty healer. Àwọn kan gbàgbọ́ pé olùwòsàn ńlá ni. Maybe you are in church because you have received healing before, Bóyá o wà nínú ìjọ nítorí pé o ti gba ìwòsàn ṣáájú. and because you have received physical healing, Nítorí pé o ti wá gba ìwòsàn ti ara yìí. you thought that Christ loved you, and because he loved you, that showed that you have been saved. O rò pé Kristi fẹ́ràn rẹ nítorí pé ó sì fi ọ yìí ọtí dẹ́ni ìgbàlà. Christ healed many that are not saved. Ọ̀pọ̀lọpọ̀ tí ò tí dẹ́ni ìgbàlà ni Kristi wòsàn. When Christ healed that man that was born blind, Nígbà tí Jésù wo ọkùnrin tí a bí ní afọ́jú yẹn tó wòsàn. that man that has been by the pool of water, Ẹni tó ti wà ní etí adágún omi nì. and when Christ healed that man that was blind also, Nígbà tí Kristi wo ọkùnrin nì tó ń fọ́jú náà. it was when Christ met him again Àfìgbà tí Jésù tún bá a pàdé that he asked him that, do you believe in the Son of God? ló tún bí léèrè pé ṣó gbàgbọ́ nínú ọmọ He Ọlọ́run. said, who is he? Ó wá ní ta lolúwa He ẹ̀. said, I'm the one that is talking to you. Ó ní ẹni náà tó ń bọ́ sọ̀rọ̀ yìí ni. You can believe to receive healing. Ó lè gbàgbọ́ láti gba ìwòsàn. There are some people that they believe that Jesus Christ is a prophet. Ọ̀pọ̀ gbàgbọ́ pé Jésù wòlíì ni. Some believe that he's a miracle worker Àwọn kan gbà pé oníṣẹ́ ìyanu ni. because they have seen his mighty work. Nítorí pé wọ́n ti rí iṣẹ́ rẹ̀ ńlá. This morning, you're going to see the miracle that is beyond miracle. Lónìí wàá rí ìyanu tó ju You're ìyanu going to lọ. receive mother of all miracles Wàá rí ìyá gbogbo àwọn ìyanu. that can give birth to all forms of miracle in your life. Èyí tó lè bí ọ̀pọ̀lọpọ̀ ìyanu mìíràn nínú ayé rẹ̀. That physical healing is part of blessing, Ìwòsàn tí ara yẹn ara ìbùkún ni. but they are temporary blessings. Ṣùgbọ́n tí tó wà fúngbà díẹ̀ ni. There's a blessing that are permanent, Ìbùkún kan wà tó wà láíláí. which I'm going to show you how to connect with it. Èyí tí màá fi hàn bí wàá ṣe ní àsopọ̀ pẹ̀lú rẹ̀. You can believe that he's one of the prophets. Ó lè gbàgbọ́ pé ọ̀kan náà àwọn wòlíì ni. You can believe that he's a Messiah. Ó lè gbàgbọ́ wípé Mèsáyà ni. The Jews, they believe that he is a Messiah that they have been expecting. Àwọn Júù wọ́n gbàgbọ́ pé Mèsáyà tí àwọn ń retí ni. In the book of Luke, chapter 23, Nínú ìwé Lúùkù orí kẹtàlélógún, let me show you jẹ́ kí n fi hàn ọ́. that all of them, they had different reasons why they believe, Pé gbogbo wọn náà ní ìdí tó yàtọ̀ tí wọ́n fi gbàgbọ́. which also you must also have the reason in which you believe. Èyí tí wọn náà sì lè ní ìdí tó fi gbàgbọ́. The book of Luke, Nínú ìwé Lúùkù chapter 24, orí ìkẹrìnlélógún, from verse 13 to 25. bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàlá dé ìkẹẹ̀dọ́gbọ̀n. I will not read all that, but I will just read 19 to 21. Mi ò ní ká gbogbo èyí ṣùgbọ́n máa kà láti ẹsẹ̀ kọkàndínlógún títí dé I will ìkọkànlélógún. just paraphrase it. Màá kàn yọ́kà. He said, about Jesus of Nazareth, they replied, he was a prophet, powerful in word and deed before God and all people. Òní ó sì bí The wọ́n. chief priests and all rulers handed him over to be sentenced to death, and they crucified him. But we had hope that he was the one who was going to redeem Israel. Ó sì bí wọ́n pé kí ni? Wọ́n sì wí fún un pé ní ti Jésù ti Násárẹ́tì, ẹni tí í ṣe wòlíì tí ó pọ̀ ní iṣẹ́ àti ní ọ̀rọ̀ níwájú Ọlọ́run àti gbogbo èèyàn. Àti bí àwọn olórí àlùfáà àti àwọn alàgbà wa ti fi lé wọn lọ́wọ́ láti dá a lẹ́bi ikú àti bí wọ́n ti kàn án máa gbélébùú. Bẹ́ẹ̀ ni òun ni àwa ti ní ìrètí pé
òun ni ìbá dá Ísírẹ́lì ní ìdè àti gbogbo nǹkan wọ̀nyí. So their belief in Jesus, Ìgbàgbọ́ wọn nínú Jésù that he is the Messiah, pé òun ni Mèsáyà, that is going to deliver them from the Roman government, pé yóò gbà wọ́n lọ́wọ́ ìjọba Róòmù. not as a substitutionary sacrifice, and they yet don't comprehend his resurrection. Wọn ò rí gẹ́gẹ́ bí arọ́pò fún ẹ̀ṣẹ̀ wọn, wọn ò tí gbà ní ẹni tó wá fún ìgbàlá wọn. The understanding of resurrection has not been unveiled unto the end. Òye àjíǹde kò tí ì farahàn fún wọn. Until a man believes, has understanding that Christ is substitute for man, to replace man, Títí di ìgbà tí èèyàn bá lóye tó sì gbà yí pé Kristi ni arọ́pò láti rọ́pò ènìyàn. and believe that he resurrected from the dead, Pé ó sì tán sì gbàgbọ́ wípé ó jí dìde kúrò nínú òkú. he cannot be saved. Kò lè di ẹni ìgbàlà. Let's look at the book of Romans chapter 10 that we have read. Ẹ jẹ́ wo ìwé Róòmù orí kẹwàá tí a ti kà. The condition to cut into this covenant. Àwọn tí ń pè fún láti lè wọnú májẹ̀mú yìí. What you must do to enter into this covenant. Ohun tó ní láti ṣe kí o tó lè wọnú májẹ̀mú yìí. Romans chapter 10 Ìwé Róòmù orí kẹwàá from verse 9, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹsàn-án. from verse 8. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kẹjọ. Say, but what does it say? The word is near you, it is in your mouth and in your heart. That is the word of faith we are proclaiming. That if you confess with your mouth Jesus is Lord and believe in your heart that God raised him from the dead, you will say, for it is with your heart that you believe and are justified. It is with your mouth that you confess and are saved. And the scripture says, verse 11, anyone who trusts in him will never be put to shame. For there's no difference between Jew and Gentile. The same Lord is Lord of all, and really bless all who call on him. For everyone who calls on the name of the Lord will be saved. Oníṣùgbọ́n kí ló wí ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ lé ẹnu rẹ àti lé ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mi wí pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa òun ni a ó gbàlà. Nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì. Nítorí Olúwa kan náà ló Olúwa gbogbo wọn. Ó sì pọ̀ lé ọ̀rọ̀ fún gbogbo àwọn tí ó ké pè. Nítorí ẹnikẹ́ni tí ó bá sà pé orúkọ Olúwa ni a ó gbàlà. What must you believe about Jesus? Kí ló yẹ kó o gbàgbọ́ nípa Jésù? You must believe that he is a substitute for you. Ó gbọ́dọ̀ gbàgbọ́ pé òun ni arọ́pò rẹ. That he died for you. Pé òun kú fún ọ. He went to the cross. He was crucified for your sin. Ó lọ sórí àgbélébùú He àkànmọ́ went to hell. Ó lọ sọ́run He àpáàdì. suffered the punishment for your sin. Ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ He rẹ. was raised and A justified. jí dìde a sì dá a láre. He was raised from the dead. A jí dìde nínú òkú. Bible says you have to believe in your heart. Your heart means your spirit man. Bẹ́ẹ̀ni kò gbọ́dọ̀ gbàgbọ́ ní ọkàn rẹ túmọ̀ sí ẹ̀mí inú rẹ. Until you believe that Jesus Christ died, until your spirit man comprehend it. Títí dìgbà tí ẹ̀mí inú rẹ bá lóye yìí. Until your spirit man understand it that he died because of you as a person. Títí dìgbà tí ẹ̀mí inú rẹ bá gbà pé ó kú fún ọ gẹ́gẹ́ bí ẹnìkan. Bible says he manifested in the flesh and he was justified in the spirit. Bẹ́ẹ̀ni pé ó fa hàn nínú ara sì dá a láre nínú ẹ̀mí. Bible says great is this godliness Bíbélì pé pípé àti gíga ni Ọlọ́run yìí. that he manifested in the flesh, Pé ó fa hàn nínú ara. but he was justified in the spirit. Ṣùgbọ́n a dá a láre nínú ẹ̀mí. If you believe in your heart that he died because of you, Tó o bá gbàgbọ́ nínú rẹ pé ó kú nítorí if your tiẹ̀. spirit man is hearing the word of the Lord, Tí ẹ̀mí inú rẹ bá ti gbọ́rọ̀ Ọlọ́run. if you understood that Christ had died because of you, Tó o bá lóye wípé Kristi kú nítorí tiẹ̀. you believe, you accept that and you trust it, you take it. Ó gbà á gbọ́, ó gbẹ́kẹ̀lé, ó sì dì mọ́. This is the gospel. Pé èyí gan ni ìrere. Whatever gospel that you have heard, Gbogbo ìrere yòówù tó ti gbọ́. that I have not told you about the crowd that was Tí crucified, ò tí ì sọ fún ọ nípa Kristi àkànmágbélébùú. about the crowd that was raped for Tí you. ò sọ nípa Kristi tó jí dìde fún ọ. He died because of your sin Tó kú nítorí ẹ̀ṣẹ̀ tiẹ̀. and have been raised for your justification. Tá a sì gbé dìde nítorí ẹ̀jẹ̀ If ara your rẹ̀. spirit man believe that Tí ẹ̀mí inú rẹ̀ bá gba èyí gbọ́. and you confess to that
faith to that word that you believe, tó o sì jẹ́wọ́ sí ọ̀rọ̀ tó o gbàgbọ́ yìí, the Bible says you are saved. bíbélì pé o dẹni ìgbàlà. So when you are saved, that means that you have been your spirit man have been circumcised. tí o bá dẹni ìgbàlà, èyí túmọ̀ sí pé ẹ̀mí inú rẹ ó ti ní ìkọlà. Your spirit man has come under this new covenant. ẹ̀mí inú rẹ ti wá sábẹ́ májẹ̀mú títún yìí. In the old covenant, nínú májẹ̀mú láíláí, they cut into it. wọ́n wọnú rẹ̀. They cut into it. wọ́n wọnú rẹ̀. In the new covenant, nínú májẹ̀mú títún. how do we cut into the new covenant? báwo la ṣe wọnú májẹ̀mú We títún? cut it with our heart, à ń wọnú rẹ̀ pẹ̀lú ọkàn wa, with the spirit man that is inside. pẹ̀lú ẹ̀mí inú wa tó wà nínú wa. Your spirit man hear the word of the ẹ̀mí Lord. inú rẹ̀ gbọ́rọ̀ ọlọ́run. He had the capacity to believe, to trust, to accept it. ó sì ní agbára láti gbọ́, láti gbà, láti gbẹ́kẹ̀lé. Then you release what you believe in your heart with your ohun mouth. tó wá gbàgbọ́ nínú ọkàn rẹ̀ wàá fi ẹnu rẹ̀ sọ That jáde. you confess that Jesus Christ is the Lord, that he has become the master over sin, over the devil. wàá wá jẹ́wọ́ pé jésù kristi ti di olúwa rẹ̀, ó ti di olórí àti fún ẹ̀ṣẹ̀ àti èṣù. He is the Lord. ó ní olúwa, He is the bread provider. ó ní olùpèsè, He is the life giver. ó ní fúnni He is níyì, the one that conquered the ó devil. lẹni tó borí èṣù. So when you accept him as the Lord, nígbà tó bá gbà gẹ́gẹ́ bí olúwa, as the Lord, yí olúwa, and you confess tó him sì jẹ́wọ́ rẹ̀ to be your Lord láti jẹ́ olúwa rẹ̀ and your Savior. àti olùgbàlà rẹ̀. Bible says, whosoever call upon the name of the ìbéèrè Lord bí ẹnikẹ́ni tó bá ké pe orúkọ olúwa, shall be saved. ó ní àwọn gbàlà. So when you save, nígbà tó bá dé gbàlà, when you receive life of nígbà tó God, bá gbẹ ìyè ọlọ́run, that is a seal of the new covenant. èdìdí májẹ̀mú titun lè yí. The seal of the new covenant is the life of God. èdìdí májẹ̀mú titun òun náà ní ìyè And ọlọ́run. you receive that life into your spirit wàá sì man. gba ìyè yìí sínú ẹ̀mí inú rẹ ni. It's not an emotional matter. kì í ṣe nǹkan tẹ̀yìn ìmọ̀lára, It is not a theory. kì í ṣe nǹkan àfẹnusọ, It is not a religion. kì í sọ̀rọ̀ ẹ̀sìn, It's not because you are born into the church kì í ṣe torí pa bí ọ sínú ìjọ kan. that made you to be called into this èyí covenant. wá ti mú ọwọ́nu májẹ̀mú titun yìí. It is person by person. ó jẹ́ ọlọ́dàn síra ẹni. Your spirit man will come before God through the word of God. ẹ̀mí inú rẹ̀ wá síwájú ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ Through ọlọ́run, what Christ have done. nípasẹ̀ tí kristi ti ṣe. And you accept it into your spirit wàá man. wá gbà sínú ẹ̀mí inú rẹ. And the life of God will enter into ìyè you. ọlọ́run ó wà wọnú rẹ wá. That is the mother of all miracles. èyí ni ìyá gbogbo ìyanu. And as you bow down your head now, bó o ṣe ń tẹrí ọkàn rẹ bàbá yìí, say, Jesus, sọ pé jésù, now that I understood how to cut into this covenant, ní èsì tí mo ti ní òye bí mo ṣe lè wọnú májẹ̀mú titun yìí. I believe you that you are the mo Lord gbà ọ́ gbọ́ pé ìwọ ni olúwa over sin, lórí ẹ̀ṣẹ̀, over devil, lórí èṣù, that you have conquered for me. tó ti borí fún mi. I accept you as my mo Lord, gbà ọ́ ní olúwa mi, as my Savior. mo gbà ọ́ ní olùgbàlà mi, I believe with my spirit mo man, gbàgbọ́ nínú ẹ̀mí inú mi, I confess with my mo sì mouth, jẹ́wọ́ pẹ̀lú ẹnu mi. according to the scriptures. gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, As I have said that this prayer, bó o ṣe gbàdúrà yìí, I pray for mo you. gbàdúrà fún ọ báyìí. Now the life of God enter into ní you. ìsìn kí ìyè ọlọ́run wọnú rẹ. Now you need miracle in your life, nínú onílé ìyanu nínú ayé rẹ, in your body, in your health, in your nínú finance. àgọ́ ara, nínú ilé rẹ àti ètò ìsúná rẹ. Now I want to pray for ní you ìsìn mo fẹ́ gbàdúrà fún ọ. that the hand of God, the God that perform pé miracle, ọwọ́ ọlọ́run tó ń ṣe ìyanu, my Father that do miracle, bàbá mi tó ń ṣe ìyanu, give you your own now in the name of kó Jesus. fún ọ ní tiẹ̀ báyìí lórúkọ jésù. Receive miracle for your body. gba ìyanu fún àgọ́ ara rẹ, Receive healing for your body. gba ìwòsàn fún ara rẹ. Whatever that ailment, ohun tí ìyanu yòówù yìí ní ìbàjẹ́, that pain on your joints, ìrora nínú egungun rẹ yẹn, that difficult demon, bóyá nínú ẹ̀wẹ̀ ẹ̀mí èṣù burú yẹn, I cast them out of your mo life lé wọn jáde kúrò nínú ayé rẹ in the name of Jesus. ní orúkọ jésù. Peace of God upon your life. àlàáfíà ọlọ́run lórí ayé rẹ.